ẹ rí wípé n ti ń tọ̀yọ́ wá là ń fèsì sí ṣùgbọ́n bí Ọ̀yọ́ ṣe máa rò ó tàbí gbà á gbọ́ tó yẹ jẹ́ pé ọmọ Ẹdó ọmọbìnrin ni yóò mọ̀ gbẹnusọ fún wọn because Yorùbá ní àìsí lé ní kálejò ọmọ jó àìmọ́jó ní kálejò ọmọ jó bó lé bá lè jó àlejò ọmọ wòran ni àìmọ̀tàn ní jẹ́ kájèjì ọmọ sọ̀tàn ẹni bálejò bá ti wá ń àlejò tọwọ̀ ló láàjẹ̀ tí bá ti wá ń tọ́ka sójú olórí bàbá afọ́jú kò ní lè mbẹ́mbẹ́ á jẹ́ pé àwọn kan ni wọ́n gọ sẹ́yìn ìka kan á jẹ́ pé àwọn èèyàn kan ni wọ́n kó sábẹ́ arákùnrin ọ̀hún tí wọ́n ń fin lápè bóyá ń gbowó iṣẹ́ tí ń ṣe kò yẹ nìkan bóyá kò gbowó ẹ̀ kò yé èèyàn ó fi ń ṣe lérò tiẹ̀ ntọ́da lóró kó ń ṣe fọ́yọ́ ni kò yẹ nìkan lérò tiẹ̀ Ilé Ifẹ̀ wọ́n rán sí àbí Ọ̀ọ̀ni tí Ilé Ifẹ̀ wọ́n rán sí kò yé èèyàn now ẹ̀já àjọ gbójú ayọ̀ sókè padà kájọ wo ohun tí arákùnrin ọ̀hún sọ. Ọmọkùnrin tí wọ́n pè ní Adédayọ̀ Victor yìí ibi tó máa bá Ọ̀yọ́ dé agbára Ọ̀yọ́ fúnra wọn kò ní ká now in Yorùbá land ṣùgbọ́n tó wà unfortunate ń bẹ ni pé Ọ̀yọ́ Empire Diary ló gbé jáde àwọn ni wọ́n ń promote iṣẹ́ arákùnrin ọ̀hún ẹ̀já ká in Yorùbá land there is a street with about 5 kings. Now there are obas without land or territory all over the place. This is the joke that our foolish politicians have made of our traditional institution. Temu kings are everywhere, including the Ooni in Ile-Ife. Well, mọ́kànní kẹ́ẹ̀kan rí àpẹẹrẹ àwọn ọ̀rọ̀ tí ń jáde láti bẹ̀rùn kẹ́ ẹ lè tètè gbà wípé bí ọba nídìí lóòótọ́ obìnrin kì í jẹ́ kó mọ́lú. ọ̀dà bẹ́ẹ̀yàn ọba ṣàpẹẹrẹ Temu King èmi rò pé ọlọ́yọ̀ọ́ gangan làbá pè bẹ́ẹ̀ torí pé ọlọ́yọ̀ọ́ lè kó asín tó dé sínú agbo eku tí gbogbo wọn mérége òun ló dé sínú agbo eku tí gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní jómúfófó. Àlàáfíà ìfọ̀kànbalẹ̀ àtìrẹ́pọ̀ ní gbogbo ọba aládé ilẹ̀ káàrọ̀ òjìrè wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí gbọ́n mi tẹ̀mí gbọ́n mi sí omi òtó láàrin wọn látilẹ̀. Ọlọ́yọ̀ náà ló dé bí ṣe ń gbá jà ní ń bá wo jà àwọn náà wá ń kọ ẹgbin àtàbùkù tí fi ń rẹ́ wọn lára ó wá dìbínú ọ̀pọ̀lọ́ wọn ò wá mọ̀ ní odò tán kò mọ̀ ní odò mọ́ lọ́wọ́ àdá sáwúrú ju lérò tiwọn wọ́n lọ́ọ́ bá àwọn lólórí aládé kò sẹ́ni tó jiyàn ṣùgbọ́n náà wo lọ́gbà jẹ́ bẹ́ẹ̀ wọn ò rí nǹkan kan sọ Ọ̀ọ̀ni lólórí aládé kò jiyàn kò díyàn torí pé gbogbo òlú ló dára wọn padà sílé Ifẹ̀ gẹ́gẹ́ ìṣẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ Yorùbá náà lọ sọ pé kò sí bábí kó ṣe dàgbà tó tí ó pòun ju bàbá òun lọ Ọ̀yọ́ nìkan la ti gbọ́rú ẹ̀ wọn ò wá rí nǹkan méjì sọ ju ìpè àtọ̀rọ̀ àlùfàǹsá lọ. Now arákùnrin kan sọ̀rọ̀ láti Ọ̀yọ́ ọmọ Ọ̀yọ́ ni ẹ pé kí ló sọ ó fi àpilẹ̀kọ kan sọwọ́ àpilẹ̀kọ ọ̀hún ni wọ́n kà fún yín tí ó yanjú ọ̀rọ̀ because àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ láàrin ìlú tó jẹ́ pé kò sí bí àwọn èèyàn kan ò bá ti nífẹ̀ẹ́ ààrẹ tó wà lórí àlééfà tàbí gómìnà bó ti wù kó ṣe dáadáa tó wọn ò ní rí dáadáa rẹ̀ ló jẹ́ pé bíyàwó ẹnìkan bá ń rọbí tí ò tètè bímọ wọn á ní Tinubu ni oúnjẹ ẹnìkan ò tètè jiná wọn á ní Tinubu ni ìyàwó ẹnìkan pẹ́ lọ́jà wọn á ní tí ì bá ṣe Tinubu àwọn kan ò rówó iléèwé san wọn á ní Tinubu ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ
because èmi ò rí bí táàtì foníjà sílẹ̀ táwọn gbá lápẹpẹ lójú kiri wọ́n ń jọba wọn ò jọba kò sẹ́lẹ̀ tọkàn ní bẹ̀ Ọọ̀ni òfin yẹn kankan jọba Ọọ̀ni òsì gbá lílé èèyàn lórí tọ̀ọ̀ni ṣe wá jẹ̀bi tọ̀ọ̀ni ṣe wá di tẹ̀hún rí fín mi ò wá blame yín n ò sì wá láti wá gbèjà Ọọ̀ni torí pé mo mọ̀ pé àwọn alálẹ̀ ní gbèjà Ọọ̀ni fúnra rẹ̀ gbogbo ọmọ tí ń ṣe irú ẹ̀ kí wọ́n lè bá a tán láyé ni kò sí babaláwo tí wẹ̀sẹ̀ ò sí ẹ lè níyì lójú àwọn èèyàn kan lónìí kí wọ́n máa yin kí wọ́n máa kí ètè àtàbùkù ni ó padà gbẹ̀yìn ayé yín torí lórí aládé ilẹ̀ fi ń ṣàwẹ́wà èmi ò tí ì wá ṣe nǹkan kan nípa Ọ̀yọ́ tàbí ọlọ́yọ̀ fúnra rẹ̀ torí n ò tí ì gbé ebú n ò mọ̀ bóyá yóò dọ̀la kan bóyá yóò ṣẹlẹ̀ ṣùgbọ́n n ò tí ì ronú sí i ṣùgbọ́n òkúta tí wọ́n máa sọ ìdàrọ̀ tí wọ́n máa sọ bẹ́ẹ̀ bá ti ń sọ òkúta ara yín ò ní lè gbá mọ́ bó bá tásìkò kẹ́ padà kúrò lórí ìtàkùn ayélujára náà ni torí pé ẹ máa wà exhausted mọ̀mọ́ bọ́n ṣe ń frustrate ilé ayé èèyàn téèyàn ó fi wà exhausted ṣebí lórí ìtàkùn ayélujára ń bẹ àjọ wà ń bẹ náà ni ikú ìpẹta lójú rẹ̀ yín ò ní kú àwa náà ò ní kú lọ́kàn yín ẹni gbàgbọ́ pẹ̀ ń ṣe ń tọ́ da Ṣèyí Mákindé ló fọba jẹ lọ́yọ̀ọ́ Ọọ̀ni kọ́ Ṣèyí Mákindé ló fọba jẹ lọ́yọ̀ọ́ kò sí nǹkan tó kan lè fẹ́ ń bẹ̀ kí wàá ló dé tẹ́ ẹ̀ fèsì Ṣèyí Mákindé tẹ́ ẹ bá lè dààmú ṣùgbọ́n ẹ ti mọ̀ pé Ọọ̀ni ò ní sọ̀rọ̀ Ọọ̀ni ò ní sọ̀rọ̀ lóòótọ́ àwa tá a sọ̀rọ̀ náà là á sọ̀rọ̀ àwa tá a sì sọ̀rọ̀ rí ẹ̀ lè dá wa mú ẹ̀ lè dá wa mú ẹ bá lè dá àyàn mú ibé ebú ntẹ́mi ó fi máa ṣépè fẹ́yìn tí ń fi máa bú wọ́n jáde pẹ̀lú nǹkan kan tí ó nà kìyìn dànù ọ̀rọ̀ àwọn tó jọba lọ́yọ̀ọ́ ó ti wà ńlẹ̀ tipẹ́tipẹ́ nǹkan kan ló fa sábàbí tí ò fi wáyé Ṣèyí Mákindé kàn fìtàn balẹ̀ ni ká kí Ṣèyí Mákindé káyìn ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gidigidi bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe bọ́ bá jẹ́mi gómìnà bí n ó ṣe ṣe nù ẹlòmíì lè máa bọ́ tí ilé kín fún yín kẹ́ ẹ má bàa kú òlójú kan torí má ti mọ̀ pé irú ẹ̀yìn ní ẹ̀ níbi lọ àwọn tẹ́ wá ń fà sẹ́yìn làwọn fẹ́ jára wọn gbà lọ́wọ́ yín Ọlọ́run ti wá já wọn gbà lọ́wọ́ yín ara wa ń kan yín ara ó sì kan ikú nínú abímọkú yìí dùn náà o ẹ̀já gbọ́ nǹkan tárákùnrin ọ̀hún kọ Ọ̀yọ́ between crown and conscience n tó ń gbìyànjú àti sọ mí ni pé ẹjá bára wa sòótọ́ ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ inú ilé ni ọ̀pẹ ti yẹ̀ òpó ilé yín ti yẹ̀ òpó tó mú lérò nínú ilé yín ti yẹ̀ tipẹ́tipẹ́ wọ́n sọ̀rọ̀ kan ní ètò tí mo ṣe lálẹ́ àná mo ní jẹjẹrẹ ti jẹ òpó tó gbé òkìkí Ọ̀yọ́ dúró ṣùgbọ́n ẹ̀yin ọlọ́yọ̀ àti ẹ̀yin ọmọ Ọ̀yọ́ ọmọ nǹkan kan pa rẹ̀ ojú ẹ̀ tó rẹwà ró fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́ lẹ fi ń wò ó ẹ mọ̀ wípé atẹ́gùn kékeré tó bá fẹ́ yóò gbé lulẹ̀ Ọlọ́run wá ti jẹ́ kátẹ́gùn ọ̀hún fẹ́ tipẹ́ fúnra lára yín náà lẹ́tọ́ wá ń fẹnu fẹ́ atẹ́gùn ẹ wá sùrùbó ẹ wá ń fẹ́ fù làwa rí i pé ẹ fẹ́ dáadáa làwa bá bá yín fọwọ́ ló bá ṣubú yakata láfẹ́fẹ́ bá fẹ́ labárí fòrò adìẹ gbogbo ntẹ́ bá ń bò tipẹ́tipẹ́ gbogbo ntẹ́ fi ń pọnra yín lé làbá jẹ́ kó yí àwọn èèyàn pé yẹ̀bùyẹ̀bù ni ẹ̀jẹ̀ nǹkan kan mo mọ̀ pé arẹlẹ́yìn nǹkan yín ẹja gbọ́rọ̀ lẹ́nu arákùnrin yìí Ọ̀yọ́ between crown and conscience members of the seeking crown marks not merely a political development but a metaphysical rupture for what does it mean when kingmakers desire crowns when the custodians of legitimacy seek to embody the very authority they were ordained to regulate. ntọ́rẹ̀ mi ń bèrè ń bí ni pé ńgbà tí àwọn afọbajẹ tí wọ́n bá ti ń pòǹgbẹ́ fún pò ọba táwọn tá a ní kí wọ́n mú lérò kí wọ́n bá wa sọ àṣà yìí rọ̀ ká mọ̀ rí wọn bá bí nǹkan bá ṣókùnkùn kọ́ wá jẹ́ páwọn náà gangan
ni wọ́n ní àwọn ọ̀kan lè máa mú lérò lásán o àwọn gangan náà fẹ́ débi tẹ̀ ń sọ yìí ó túmọ̀ sí pé embody the very authority they were ordained to regulate ó túmọ̀ sí òwe tí mo máa ń pa pé orí adẹ́tù ń pè tí àrán orí adáràn ń pè tí àtijọba kò sẹ́ni tí nǹkan rí òwú kò sẹ́ni tí ọ̀rọ̀ ayé tí wọ́n ń jẹ lórí ọba bí wọ́n ṣe ń lopọ̀ ọba ṣe connection lásán ni báwọn gómìnà ṣe máa ń pọ́n wọn lé ẹni tí ó ṣòṣèlú nìsín lọ́yọ̀ àtàgbègbè ẹ̀ dandan ni kí wọ́n rá láàfin aláàfin kọ́ ni ó gbé wọn débẹ̀ aláàfin ò ní jùbò kan lọ aláàfin ò lè fọ́ọ̀sì ẹnìkankan láti dìbò fún ṣùgbọ́n wọ́n láwọn wá ràn lọ́wọ́ ọba wa gẹ́gẹ́ bí olórí ìlú kọ́bọ̀ ń bá àwọn èèyàn rẹ̀ sọ̀rọ̀ kí wọ́n tẹ̀ láwọn persuasion okay so kò wá sí nǹkan tó ní káwọn náà yẹrú títí ayé kálukú ló ní àlá rere fún ọjọ́ ọ̀la rẹ̀ àwa kan ti dé ọjọ́ ọ̀la wa àwọn kan tún ti kọjá ọjọ́ ọ̀la wọn ọjọ́ ọ̀tún la wọn wà yìí gbogbo àwọn bàbá tó dádé pátápátá ọjọ́ ìgbẹ̀yìn ayé wọn wà alẹ́ ayé wọn ni wọ́n wà ìrọ̀lẹ́ ayé wọn wà àwa gan ti ń kú lọ́sàn-án díẹ̀díẹ̀ àwọn kan sì wà láàárọ̀ kùtùkùtù ìdájí làwọn kan wà ń fẹ̀rẹ̀ kílẹ̀ ọmọ. Having said that, only shortly after the passing of Alafin Adeyemi III, I heard mo gbọ́ all the members of the Oyo Mesi council sought to become kings. Gbogbo àwọn tí wọ́n pè lọ́yọ̀ Mesi pátápátá ni wọ́n fẹ́ jọba. Ó wù wọ́n kí wọ́n dádé káwọn náà dádé. Ó ti ṣẹlẹ̀ rí lọ́yọ̀ Katunga. Ńgbà tí egungun ojúwàjà tí ò sí ọba tí ò sí ọmọkùnrin tó dàgbà mọ́ láti jọba tó fi fà á tán fi fọ̀rọ̀ pọ̀tọ̀ jọba tó náà dọ́gbọ́n sí i. Àwọn Ọ̀yọ́ Mèsì ti fẹ́ fira wọn lẹ̀ kí wọ́n jẹ́ àwọn Ọ̀yọ́ Mèsì ti fẹ́ jẹ́ wọ́n ti fẹ́ fi Basọ̀run kalẹ̀ àbẹ́ nìkan láàrin wọn pé kọjá láàfin ìran ọmọ ọba ìbá ti débẹ̀ mọ́ àwọn Ọ̀yọ́ Mèsì ní ìbámu ọjà láàfin dè sìn wọn wá rí yẹn ṣe ọbọ ọmọ wọn lọ́wọ́ wọn máa láàfin jà láàfin lọ adéwù àwọn náà dé torí pé wọ́n ti rìn jìnnà kí wọ́n tó rí tọ̀ìtọ̀ì tí ń bẹ nípò ọba àbá ti gba àwọn ọmọ aláàfin láàyè tó tó bẹ́ẹ̀ bọ́n ṣe ń yànké wọn ńsẹ̀ tí wọ́n fi sọ pé ẹ mọ́ mọ́yè mí wá fúnra wọn wọ́n fẹ́ra wọn jọba kò kú sẹ́ni tí ó lè wọn kó ń bẹ̀ ẹ ń lágbára àti fọba jẹ́ tó lágbára àti yọba nípò kí lóye wo kí wá ló dé tí ọ̀ lágbára àti jọba ọ̀ngàn. so náà lọ́rẹ́ mi sọ o ọmọ ládìgbò ló ní o kẹ́mọ́ wà sọ pé wọ́n mọ bó ṣe rí o. now I heard all the members gbogbo wọn pátápátá kì í ṣe pé Sàámú àti àgbà kẹ́nìkan gbogbo wọn lówù láti dádé. I heard all the members of the Oyo Mesi council sought to become kings. Yes, you heard me right. All of them sought to become crown wearing kings. What I heard may be for factual daily or speculative. That is àwọn Ọ̀yọ́ Mèsì di aláwòrò sọ̀fọ̀yọ́ ìyún àwọn aláwòrò kí náà ń pè láwòrò agboolé ní jẹ́ bẹ́ẹ̀ àwòrò ìkíní àwòrò lébi lé o àwòrò àwọn kíní lélẹ̀ ohun tó ń pè láláwòrò nìyẹn àwọn gan lọ́pọ̀ jù ń bẹ̀ àwọn ní bíi 11 tí tá a bá ti mọ́ lọ́jà tá a mú Sàámú tá a má gbà kí mẹ́ta nu àwọn lọ́jẹ́ 11 àwọn aláwòrò 11. The Alaoros of Oyo have long existed within the orbit of the Alafin sovereignty. They have long existed. Mo ti sọ tẹ́lẹ̀ nínú ètò mi tó rí kọjá wípé kálukú mọ ibi títí ń bọ̀ kí wọ́n tó kó wọn papọ̀ sójú kan kí ló lè bá a kún bó ṣe ń ṣẹlẹ̀ ní ìsìn ló ṣe ń ṣẹlẹ̀ nígbà yẹn kí population ló lè bá a pọ̀ ẹ mà Hausa mọ́ra ẹ mú Fúlàní mọ́ra ẹ mú Yíbò mọ́ra ẹ fi wọ́n jẹ Igwe ẹ fi wọ́n jẹ Sẹ́ríkì
kí wọ́n lè máa bímọ sọ́dọ̀ yín kí wọ́n lè máa kà wọ́n mọ́ yín torí ẹ̀tọ́ tẹ́ fẹ́ gbà lọ́dọ̀ ìjọba jìbìtì rìn bí ìgbà téèyàn fi ìrúgbà bùkún náà ni àwọn tẹ́ wá ní kẹ́ yálò mọ́ bá ti wá pẹ́ tẹ́rù wọn bá ti ń pẹ́ lé yọmọ bá ń bọ́ alájọbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí ọmọ Yíbò pọ̀ títí tí lẹ́kọ̀ọ́ wọ́n ń claim pé Lagos is no man's land ọmọ Yíbò pọ̀ títí tí lẹ́kọ̀ọ́ wọ́n múra láti gba gómìnà ìpínlẹ̀ Èkó wọ́n múra láti gbàjọba ìpínlẹ̀ Èkó kó di tiwọn so what are you talking about kí wàá ní ìlú Ọ̀yọ́ fi yàtọ̀ sílùú tó kù the same ìwà jìbìtì tí ń bẹ lọ́kàn gbogbo yín náà ní ti gbogbo wa débi tá a wà yìí so gbogbo àwọn tẹ́ ẹ kó mọ́ra kí ló lè bá a kún wọ́n mọ ibi tán ti ń bọ̀ wọ́n sì mọ̀ pọ́ bá tọ́ sáwọn náà ń lu àwọn ogun ló lé àwọn kúrò ń bẹ̀ àwọn wà lè jọba lójú ẹ̀ńtọ́jọba yìí bí bó làwọn ó ṣe wá ṣe àwọn baba ńlá baba wọn sọ̀tàn fún wọn wọ́n mọra wọn so àwọn náà ń wò pé ẹ̀tọ́ àwọn ni láti dádé have long existed within the orbit of the Alafin sovereignty since the 19th century particularly following the rebuilding of the new Ọ̀yọ́ under Atiba after the collapse of old Ọ̀yọ́ empire ṣe mọ̀ wípé ẹni tó lè claim pé ìran mi ló nílùú yìí will be tí n bá fẹ́ claim pé mo fẹ́ nílùú you don't have to give me too much money give me $10 billion tàbí 10 billion naira gan ẹ fún mi 10 billion naira within that 10 billion naira wọ́n wà lọ ra ilẹ̀ bíi 50 acres wọ́n wá múyàwó àtọmọ lọ síbẹ̀ tí n bá múyàwó àtọmọ lọ síbẹ̀ wọ́n wá fẹ́yàwó síbẹ̀ ok generation mi yẹn nìkan ni ọmọ á bímọ sí àwọn ọmọ mi tọ́jọ́kùnrin wọ́n mọ̀ fẹ́yàwó àwọn tó dóbìnrin bàbá fẹ́ fèrè ilé síta àwọn náà ní wọ́n mọ̀ fẹ́ra wọn àtọkùnrin àtobìnrin ni wọ́n mọ̀ fẹ́ra wọn ẹ kúkú sọ bẹ́ẹ̀ pé Noah àwọn ọmọ ẹ̀ nkankan àti ẹ kúkú sọ pé Adam àtẹ́fà ló bí gbogbo wa so túmọ̀ sí pé with that bàbá wa ń dàgbà sí within 30 years 40 years 50 years a lè claim páwa la nílùú yẹn pátápátá tá yóò fi dọ̀run ká sì mọ́ gbàjèjì bẹ̀ ìyẹn túmọ̀ sí pé gbogbo ń tá a mọ̀ ṣe ń bẹ̀ ìran wa nìkan ni ó mọ̀ ṣe a ní ilé ìwé tiwa a ní ilé ìjọsìn tiwa a ní báńkì tiwa a lọ́jà tiwa kátàkárà ọmọ lọ láàrin ìlú ń bẹ̀ irú ẹ̀ lèèyàn lè claim ìlú òdẹ̀ lè sáré tètè kún ìlú ò lè sáré tètè kún bẹ́ẹ̀ bá máa wọn èèyàn mọ̀ pé ẹ máa bọ̀ ń bí àlàáfíà wà ń bí ẹ mọ̀ káwọn ọmọ yín bọ̀ àyè wàá fún yín nílẹ̀ tẹ́ fi kọ́lé bọ́n ṣe wú àwọn èèyàn nìyẹn tí Ọ̀yọ́ Àtìbá fi kún tí agbára wọn fi pọ̀ ju tàwọn alágọ̀ gan tó gbà wọ́n lálejò lọ so gbogbo ẹni tí mo fẹ́ mú jáde ń bẹ̀ ni pé gbogbo àwọn èèyàn wọ̀nyí náà ń pè lálá gbogbo àwọn tán sùn wáyé odidi ni wọ́n wá bọ́n dẹ̀ ti wá lódindi bí ìdílé kan ẹ fún wọn láàyè ibì kan náà ni wọ́n máa kọ́lé tiwọn síbẹ̀ so àwọn yẹn ni wọ́n ń pè ní aláhoro okay wọ́n ti wà látàyé Àtìbá ni ṣẹ̀rípa àwọn náà mọ̀ pé tọ́tọ́ sáwọn ṣùgbọ́n àwọn bàbá wọn ò láǹfààní àti gbà á àwọn ọmọ wa sọ pé lórí àwọn gbọ́dọ̀ gbarinṣẹ́ anytime tí orí ọ̀fẹ́ bá ti create ara ẹ̀ lo and behold Aláàfin àná ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta wọ́n lò more than 50 years lórí àpèrè ọba lọ́gán tí bàbá yìí wàjà làwọn yẹn wá wò pé this is a great opportunity for us láti gbàǹtà béèrè fún ta ti ń pòǹgbẹ́ fún lọ́jọ́ tó pẹ́ ọ̀nà wo lágbègbà gómìnà ló lè ṣe dandan ni kí wọ́n make proposal sípàdé ìgbìmọ̀ lọ́balọ́ba kò dẹ̀ wáyé mọ́ láti 2011 wọ́n ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ padà nínú ọdún yìí ni that is great opportunity for them wọ́n dẹ̀ exploit ẹ̀ wọ́n dẹ̀ jẹ́ lọ ṣùgbọ́n tí ọba mọ̀ yọ́ máa jìjẹ́ bí kí wàá lọ́wọ́ kan Ọọ̀ni nínú gbogbo tí mo sọ kalẹ̀ yìí
ọ̀rọ̀ tó délẹ̀ yìí ṣe défẹ̀. Ifẹ̀ ò sọ̀rọ̀, Ifẹ̀ ò bẹ́ nìkan kan yín sọ̀rọ̀, Ifẹ̀ ò bú ẹnìkan kan, Ifẹ̀ ò ṣe nǹkan kan pẹ̀lẹ́ nìkan kan. Àwa tá ń sọ̀rọ̀ eré kò sí èébú tí mo bú. Àlàyé ọ̀rọ̀ ni mo ń ṣe yìí, èébú dà ń bẹ̀, ìpè dà ń bẹ̀. Bẹ́ẹ̀ èèyàn ṣe máa engage èèyàn ní debate nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa engage èèyàn discussion nìyẹn. Kì í ṣe ibi tá a ti ń ṣègbè tàbí tá a ti ń bèèbú. Ní tí ó bá yé ọ tàbí ní tó bá rò bó sókùnkùn tàbí ní tó bá rò pọ̀ ọmọ ná síta, àwọn èèyàn ready láti discuss ẹ̀ pẹ̀lú ẹ̀. From there you can even know more facts. So under Atiba, after the collapse of old empire, their place has been defined within a broader political cosmology. Historically, they ruled their respective auros. Historically, they ruled their respective auros. Àwọn ni wọ́n ń ṣèjọba lórí ahoro kálukú wọn. Torí pé ìlú ò tí ìdàgbàsókè báyìí. Ibi tán bá fẹ́ fẹ́ nìkan, kì í ṣe pé ilé ọ̀kan lé agboolé ẹnìkan, no, wọ́n á rìn jìnnà sínú igbó, wọ́n ó tulẹ̀ fún wọn bẹ̀. Ẹ mú láti bí dé bíi báwọn mìíràn bá tún dé, wọ́n ó tún fààyè díẹ̀ lẹ̀, wọ́n ó tún mú wọn. Ńgbà tí ìlú ń fẹ̀ là ń kọ́lé kanra wa. Láyé ìgbà náà wọn ò mọ̀ wípé ìlú ó tètè dàgbà báyìí. So now historically they ruled their respective auros, yet they were not kings in the crowned sense. Wọn ò tí ì gbadé ṣùgbọ́n àwọn náà ń ṣàkóso ara wọn. Their authority was localized, structured and integrated into a hierarchy that preserved unity without erasing distinction. Àlàyé ọ̀rọ̀ Yorùbá ní a kì í dàgbà sí ní tá a bá mọ̀. When you don't know something, never discuss it. Ojú agbára ọpọlọ rẹ ń tọpọlọ rẹ lè gbé lọ́nu dẹ́yìn nù. Béèrè lọ́wọ́ àwọn tó nímọ̀ nípa ẹ̀ kí wọ́n ṣàlàyé fún ohun tó yí èrè ọba ti gbé. Ṣùgbọ́n social media á jẹ́ kí gbogbo wọn dẹgbẹ́. Tí kálukú òfin mọ òdiwọ̀n bíi tí agbára ọpọlọ ẹ̀ dé mọ́. N ti ń bí wàhálà fún wa nù. Yes, times change. Ayé ti yí padà, gbogbo nǹkan yí padà. Institutions adapt, titles evolve. One may argue that modern realities demand structural adjustment. Naturally, ó demand adjustment. If the Alaoro seek kingship as a reflection of contemporary governance frameworks, such ambition can be debated within reason. Bó lè ṣe fẹ́ debate ẹ̀. Sẹ́sọ̀fẹ́ ní tó fẹ́ sọ wíri pé kọ́mọ̀ sí àbẹ̀ni tó fẹ́ gbẹ̀tọ́ kan kọ́mọ̀ gbà. Tradition is not fossilization. It is continuity negotiated across generations. Wọ́n negotiate ẹ̀ náà ni. Torí wọn ò gbádélé ra wọn lórí ọ̀dẹ̀gbà processing. But the Oyomesi ? Here lies the deeper paradox. The Oyomesi are not merely chiefs. They are constitutional anchors of the Oyo political philosophy. They are kingsmakers. The moral and institutional counterweight to royal authority. In classical Oyo governance, power was never absolute. It was balanced, restrained, and sacrificed through process. The Oyomesi stood as guardians of that equilibrium. If those who are ordained to confer legitimacy now seek to acquire it for themselves, what becomes of the system's internal logic? Nto become system's internal logic ni pé you can equally create another Oyomesi. Ẹ jẹ́ káwọn márùn tó kù ọgbàdé náà o kẹ́ tó dá mi ilẹ̀ o. Shall they become kings who make kings? Ṣé káwọn náà tún jẹ ọba aládé? Ṣùgbọ́n kí wọ́n wà nípò afọbajẹ tí wọ́n wà náà kí wọ́n máa tún fọbajẹ. Can the scale weigh itself? Can the judge preside over his own coronation? The contradiction is not merely ceremonial. It is structural. It destabilizes the grammar of our heritage. Ẹni ìrọ̀rọ̀ sọ lóòótọ́ ṣùgbọ́n
àwọn nǹkan kan wà tí ò múná dóko mọ́ ńgbà tí ìgbésẹ̀ bá ti wáyé irú nǹkan bẹ́ẹ̀ là á pè ní medicine after death. Now gbogbo àlàyé tó ń ṣe síbí òun ṣe gba ọba nímọ̀ràn kì í ṣe gba àwọn àgbààgbà lónímọ̀ràn ẹ pa àwọn Ọ̀yọ́mèsì o ní tí wọ́n ń béèrè yìí ẹjá bá wọn sọ̀rọ̀ ìdí tí ò fi yẹ kí wọ́n gbà o pé bá dialogue pẹ̀lú èèyàn gbà mí wọ́n lè jára sí mi bàbá Sàámù àgbàkin ẹ mọ́ bàlújẹ́ ẹ mọ́ àwọn ẹ̀yin là ń wò gẹ́gẹ́ bí àgbà ẹ̀yin bàbá wà bó bá rú wa lójú ilẹ̀ lábílẹ̀rẹ̀ ẹ̀yin àgbà lábílẹ̀rẹ̀ ẹ̀yin náà lẹ sọ fún apágbà òsì ìlú bàjẹ́ bá lé lékú ilé dahoro ńgbà tẹ́ bá ti wá gba dẹ́rìn ìsìn ta ni ó bójú tá Aláàfin Aláàfin nílò olùmọ̀ràn ẹ̀yin náà lẹ ti dàgbà ẹ̀yin náà lẹ lè bá a tọ́ Aláàfin sọ́nà kí wàá ní ká ṣe ẹ máa dialogue pẹ̀lú wọn ní ṣe pé agídí ẹ̀ tó bẹ́ẹ̀ ẹ̀ lè ṣe ní àgbẹ̀yìn lọ ilé ẹjọ́ ní àgbẹ̀yìn lọ kóòtù ní gbàdógójì ìrọ̀ wájà rárá o kálukú ni wọ́n fẹ́ wo ibi tágbára táyé dé àti ibi tágbára kan ìdédé wọ́n mọ ibi tágbára Aláàfin dé báyìí wọ́n mọ̀ pé òfin ju Aláàfin lọ báláàfin ó bá gba sálárì nbálága àbílẹ̀ ni ó san fún ó túmọ̀ sí pé alága àbílẹ̀ lọ̀gá Aláàfin lónìí o ṣùgbọ́n humanity ìwọ ọmọlúàbí lálága àbílẹ̀ ó fi déwájú Aláàfin ní ọ̀dọ̀ bá lè gbàlajà 100%. Within Oyo tradition, there are also the fathers of the king, the Onasokun, Onaka, and Omola, and the king's brother, Baba Iyaji, Olusami, Atingisi, Agunpopo, and Arole Yaoba. These titles are not omental, they are relational. Each derives meaning from proximity to the throne. If such offices must wear crowns, the process cannot be unilateral. A governor cannot just wake from a deep sleep and give them crowns. The Alafin, as the symbolic and historical nucleus of Oyo identity, must be integral involved. Kingship in Oyo is not self-proclaimed. It is ritually, historically, and communally negotiated. Ńgbà tá Aláàfin ò sì fààyè gbà eléyìí o. Tẹ́yìn náà lanú lẹ̀ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ tẹ́ yajú lẹ̀ kànnàmọ́kànnàbọ́n. Tẹ́ ń wo gbogbo ẹ̀ tí ń fò káàkiri lórí ìtàkùn ayélujára tẹ́ ń mọ́wọ́ lẹ́rán tẹ́ ń wo ibi tó fẹ́ wó sí. Ọwọ́ awó nìsín. Adìẹ ẹyin fọ́tán nìsín ẹ̀sẹ̀ wá ń ṣáàjò rọ kiri. Ẹyin tó fọ́ ìṣe kojọ mọ́. Aṣọ èyí ọ̀bọ ọmọ yẹ ti rìn òwò ọjà. Wọ́n ṣètùtù wọn ò ṣètùtù wọ́n wọ̀ pé bí wọ́n wọ̀ pé bí àwọn eléyìí ti wọ̀ pé bí sẹ́yìn wọ́n ti mọ̀ pé àwọn ọgbàdé. Tí wọ́n là kọ́kọ́ bí wọ́n bá jọba míì wọ́n ti ṣètò ìpè bí wọn. Torí kò sẹ́ni tí ó ṣètò ìpè bí fún wọn. Wọ́n àti ìyẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ti jọba báyìí nísìnyí wọ́n ṣe gbogbo eléyìí ìwọ mọ́ ṣe yọnu. Gbogbo òpè bí tá à ń sọ náà nísìnyí mélòó la Aláàfin ṣe ń bẹ̀ ǹjọ́ mélòó la Aláàfin ṣe ń bẹ̀ ìtàn wo wọ́n sọ fún Aláàfin ń bẹ̀ ẹ̀kọ́ wo la Aláàfin kọ́ ń bẹ̀ so reflect lára Aláàfin. Because ẹ̀kọ́ tẹ̀yàn bá kọ́ ìmọ̀ tẹ̀yàn bá mọ̀ ó yẹ kó ń tàn ó fi ṣe wa o. Sọ wá reflect lára Aláàfin ṣá ọ̀rá pẹ̀rẹ̀ rẹ̀ só nítumọ̀. Ìbéèrè ni o ìbéèrè síládé kan bí ìbéèrè ó sì fàjà. If any Alaoros is to become a king, the Alafin's institutions must be central to that transformation. Ńgbà Aláàfin wá sá lọ ńkọ́. Ńgbà tó ni ó fi ogún ọba jẹ fúnra Ọlọ́ọ̀fin fúnra òní ní gbádélé wọn lórí. Bó ṣe yẹ k'Aláàfin náà ṣe ṣe nu. Instead t'Aláàfin fi gbalé ẹjọ́ lọ àmọ́ tí ilé ẹjọ́ dé àsọ̀ rẹ̀. Ó gbé mi lọ ilé ẹjọ́ ṣé wọ́n náà ló tún wá gbádélé mi lórí àbí wọ́n náà níwà bá pé kọ́ wá gbádélé mi lórí gbẹngbẹlẹ kú ni ọmọ àgbélé pọ̀tá ń gbé alágbo jẹ̀dí olómi gàrí. So but no member of the Oyomesi in council should seek a crown látijọ́ wọ́n ti gbà already. Their dignity lies precisely in their restraint. Their power is in their capacity to enthrone irọ́ o àwọn gangan ti dádé and when necessary to check excess. Kò sí Ọ̀yọ́mèsì tó fẹ́ check excess Aláàfin kankan mọ́ lónìí. That was then. Nígbà tó Ọ̀yọ́mèsì lè sọ pé k'Aláàfin ó kò lórí ipò tàbí k'Aláàfin ó lọ sí gbàwàwò
láyé gbani kò sọ́yọ́ mèsì tó lè sọ bẹ́ẹ̀ mọ́ nísìn kò sọ́yọ́ mèsì tágbára ẹ̀ tó mọ́ nísìn. Agbájé lówó bàbá ẹ̀ lóògùn àǹfààní mọ̀lẹ́bí wọn àǹfààní ìran tiwọn nìkan ni. Gbogbo àlátájá bá lá inú ajá ní gbé gbogbo ohun tí bá ń bẹ ní Ọ̀yọ́ mèsì inú wọn ní ọ̀rà mọ́ láyé òde òní. Aláàfin gan tó lè bọ́ wọn lóyè Aláàfin lè gbàlẹ̀kẹ̀ lọ́rùn wọn. So kí wàá lọ̀yọ́ mèsì fẹ́ check ẹ̀yin èèyàn gbọ́dọ̀ jí kúrò nínú oorun yẹn sì ń sùn lọ́wọ́. Because ayé 18 something lẹ tó rò pa ṣe wà no wa ti kó ń gbà yẹn o 21st century la wà yìí. To abandon that sacred distance is to collapse the architecture of accountability carefully constructed by our ancestors. Má bínú nbi tí àyípadà ti ń ṣiṣẹ́ nìyẹn. To abandon that sacred distance kí ni sacred ti mbẹ́mbẹ́ sacred tí ò gbóúnjẹ sórí tábìlì ẹni. Ọ̀yọ́ mèsì Aláàfin ló ẹ̀sẹ̀ ra mọ́tò fáwọn Ọ̀yọ́ mèsì tí ń tẹ̀lé káàkiri. What kind of Ọ̀yọ́ mèsì is that? Iṣẹ́ kí lọ̀yọ́ mèsì ń ṣe èló ni sálárì Ọ̀yọ́ mèsì. Àwọn náà ti kọ́ bí wọ́n ti mọ bí ọba ṣe ń ṣèjọba láti ṣèjọba fún wọn kò lè nira ẹ jẹ́ káwọn náà ò ṣe lórí àwọn èèyàn tiwọn náà. Kábíyèsí ń gbowó ọjà àbí káwọn náà ọdọ́jà kékeré lẹ̀ kí wọ́n máa gbowó ń bẹ̀ wọ́n máa jẹun. Ilé tí wọ́n wá fi wá kú bí ẹrú ọba káwọn náà kú gẹ́gẹ́ bí ọba tó ń fi kú bí ẹrú ọba kí wọ́n wàjà bí ọba. So gbogbo àwọn àlàyé wọ̀nyí kò níṣẹ́ tí ó ṣe mọ́. Ancestor ti ṣe tiẹ̀ sẹ́yìn. Ṣé China ò ancestors ni àbí America ò ancestors àbí India ò ancestors ṣé Japan ò ancestors Korea ò ancestors South Africa ńlẹ̀ńlẹ̀ wọn ancestors Egypt ò ancestors. Kálukú wọn ti develop wọn ti embrace technology ICT AI kálukú ti develop kálukú ti evolve. Kò sẹ́ni tí ń gbé lẹ́yìn mọ́ ṣé wọ́n lè sunlé àlàpà ìwọ́ tó ń sọ̀rọ̀ yìí ṣó o lè sunlé àlàpà ilé oní wíńdò kó tó pọ̀ gbogbo alásùnbẹ̀ rí kò sẹ́ni tán lè mú débẹ̀ ní ìsinú àti ó tún sunbẹ̀ mọ́ ó sì padà sáyé àtijọ́. Ṣé sílè la sì ná ní Nàìjíríà sáà sì ná sílè kan sáà ná sísì sáà ná kọ́bọ̀ sáà ná tọ́rọ́ sáà ní ìpìnì. This my reflection leads to a broader concern who advises the governor of Oyo State in matters touching the soul of Oyo. Matter wo ló touch sọ̀rọ̀ yín àbí torí pé ara yín kò tọrọ. Who speaks for the historical continuity of the Alafin institution within contemporary governance? Political decisions may be administrative, but in Oyo they are never merely technical, they are civilizational. The mama Gomina from Oyo, where are you? The elected state representatives from Avigio, Atiba, and Oyo East and Oyo West, and Oyo West state constituencies, where are you? History won't be kind to many of you. We are deeply disappointed in you all. Ṣé wọ́n kọ̀rọ̀ sí gómìnà lẹ́nu ni? Bí kò mọ̀ wá dín aládé, kálukú wọn wà irrelevant. Wọ́n á lù sílẹ̀ relevance wọn. Pápá àpárìnsìn ni wọ́n ní jẹ́ kankan mọ́ ní òṣèlú. Ẹ fẹ́ báyé wọn jẹ́ ẹ fẹ́ sọ wọ́n di dàbí mo ṣe dà báyé tí ń ṣe dà. Bẹ́yìn ò ṣe jẹ́ nǹkan kan ẹ fẹ́ káwọn náà jẹ́ nǹkan kan. Bẹ́yìn ò ṣe ní political ambition tẹ́ ẹ̀ ní life ambition. Ẹ fẹ́ káwọn náà kú politically. Ojú òṣèlú tó jẹ́ pé ni wọ́n mọ̀ náà fi ń jẹun ẹ fẹ́ pa wọn ẹ fẹ́ pa ayé wọn rẹ́ ń bẹ̀. History wèrè wo ni ò ní wà kọ́ kind to them. Sanba ń gbénú Ọ̀yọ́ tẹ́lẹ̀ ni ṣé wọ́n ń gbénú Ọ̀yọ́ ẹ lọ́wọ́ àbíjókòó. You are disappointed ẹ kú iṣẹ́. If the governor wants to relegate the institution of the Alafin kò sẹ́ni tó relegate ṣe bẹ́ẹ̀ ìwọ náà sọ nísìnyí. Wọ́n láwọn aláwòrò ọ̀tọ̀ọ̀tọ̀ wọn ti wá wọ́n ti ń dream láti jọba. Àwọn Ọ̀yọ́mèsì wọ́n ti ń dream láti jọba. Alágọ̀ ọ̀jà ti jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ó wúyè ni ẹ̀jẹ̀ ọgbàdé ni wọ́n ti jẹ́ tipẹ́ second class ọba ni. So kò sẹ́ni tó fẹ́ relegate institution Aláàfin dúró ń bẹ̀ gidigbi. Òye yín ni ọ̀la làákàyè yín ni òṣì ní ọ̀jẹ́ kẹ́ mọ̀ pọ̀ wà ń bẹ̀. You should advise him if you are all doing to achieve a selfish aim. Posterity shall judge you accordingly. Pápápẹ́ jẹ́ kí n sáré bá àpilẹ̀kọ òǹdílẹ̀. Okay.
If you are all doing to achieve a selfish aim, posterity shall judge you accordingly. Oyo is not a geographical space. It is an idea, an inheritance. Ìlú wo ni ó wá jẹ́ inheritance? Ìran wo ni ó jẹ́ inheritance? A delicate balance between authority and restraint. There is no authority anymore. Ẹ lọ jókòó. Because authority mọ́, authority ti sọnù, authority ti wà lọ́wọ́ gómìnà. No more authority for any ọba. Wọ́n tó ń sọ̀rọ̀ nísìnyí, Alafin lè pàṣẹ fún ọ pé kó má jẹun kó o sì má jẹun. Alafin lè pé kán lọ ju ọ̀nù túbú. Alafin kò bá ní pẹ́ nù túbú. Àfi bí ọba hàn síta lókù. A delicate balance between authority and restraint, crown and conscience. If we must reform, let us reform with memory. If we must modernize, let us do so without amputating the philosophical limbs that make Oyo what it is. For when tradition loses its internal logic, it does not become progressive, it becomes hollow. And Oyo must never be hollow. Ìyẹn wà lọ́wọ́ gbogbo yín. Láti dìde, láti rèsì Ọ̀yọ́ padà, yóò gbà yín ní sí akin tí ó pẹ́ gan. Ǹtẹ́ ti jẹ́ kó bàjẹ́ láti tún ṣe yóò pẹ́ gan pọ̀. Prince Ayọ̀bámi Sàǹdà Ládìgbòlú, PhD, Orídọ́ta Compound, Ọ̀yọ́ ńlọkọ́. Well, àkàndá ló rọrọ̀ lẹ́nu bíi ìtẹ́jọ́. Bá a wí tòní tọ̀la, kẹ́ni mà nínú torí ẹ̀kọ́ jáwọ́. Ọ̀rọ̀ mi ní àṣà mi ni pé ìjọba ṣòfin kọ̀rànkà, kò sẹ́ni tí ó ṣòfin àjẹ́. Ọ̀rọ̀ àgbàsèré bí ọ̀tá egun yóò ta èkókóró, bí ọ̀sẹ̀ lálọ́ yóò ṣẹ̀ lábọ̀. Bóyá ó ṣeé ṣe kí Ọ̀yọ́ yẹ àbá àti àmọ̀ràn wa wò, yóò ṣe wọ́n láǹfààní pọ̀. Bí wọ́n bá wá kọ̀ tán ní ajá ní ń gbó, ẹjá fi wọ́n lẹ̀. Ọmọdé tó lójú àgbájìn yóò bá ń bẹ̀.